أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الحمد لله والصلاة والسلام على رسول الله أما بعد. A kí gbogbo mùsùlùmí ọkùnrin mùsùlùmá lóbìnrin gbogbo onígbìyànjú gbogbo aláwẹ̀ a kí yín pé ẹ kú àìjóṣù yín ṣe nítorí Ọlọ́run má ṣe àjẹká láṣepẹ́ díẹ̀ bá tí wọ́n ń ṣe ní Ọlọ́run gbà lọ́wọ́ wa o Ọlọ́run má jẹ́ àṣẹ dànù gbogbo àfọkànsí wa nínú oore nínú oṣù yìí àti lẹ́yìn oṣù yìí tá ń fọkàn bọ́lọ́run sọ tá ń fẹnu bọ́lọ́run sọ pé Ọlọ́run mo fẹ́ Ọlọ́run ọmọ tó pè wá jù wá lọ má ṣàforí lé wa lọ́wọ́ má jẹ́ akọjá lára oṣù yìí láì dolóríire má jẹ́ kó oṣù yìí ó kọjá lára wa láì foríjìn wa foríjìn àwọn ọmọ wa àtàwọn aya wa náà jẹ́ gbogbo jọ sóríire lápapọ̀ azikiri tèmi tá mú wá èyí tí ò tún nílé náà ni ó ti mọ̀ tẹ́lẹ̀ èmi náà mọ̀ àwọn alẹ́ mọ̀ bó ti tó ó lè mọ̀ bó ṣe pàtàkì sí òun ni wípé aya kan bẹ nínú al-Qur'an tí Olúwa fi ṣọ̀gá gbogbo aya al-Qur'an pàápàá ó fi ṣo lórí nǹkan ò ní wà láì lájùlọ báwo èèyàn ṣe wà jura wa lọ àmọ́ lówó àmọ́ lọ́lá jura wa lọ àdọ́gba ìkánú ọ̀dọ́gba bá ti máa dá aláṣà àwọn ànábì Ọlọ́run jura wọn lọ Ọlọ́run ní tilka rusulu faddalna ba'dahum ala ba'd àwọn ànábì Ọlọ́run tẹ̀ ń wò yẹn gan wọ́n jura wọn lọ lọ́dọ̀ àwọn Ọlọ́run àwọn màláíkà jura wọn lọ àlìjànnú jura wọn lọ ẹranko burú jura wọn lọ so Ọlọ́run fà jùlọ sáàrin gbogbo nǹkan Ọlọ́run wá sọ̀rọ̀ ní al-Qur'an ó tún wá fà jùlọ sáàrin àwọn aya al-Qur'an ní pé wọ́n jura wọn lọ Ọlọ́run ò ní sọ̀rọ̀ kọ́rọ̀ wọn ó kéré àmọ́ Ọlọ́run dáṣọ ìyàtàṣọ àpọ́nlé fáwọn aya al-Qur'an yẹn jura wọn lọ ìyẹn ni ayatul kursi aya náà ń bẹ nínú suratul baqara ayatul kursi òun lọ́lọ́run fi ṣe olórí gbogbo aya tí ń bẹ nínú Qur'an láwùjọ àwọn chapters inú Qur'an náà ó ní ìtọ́lọ́run mú tó fi ṣe olórí ayatul kursi ló fi ṣe olórí gbogbo aya tí ń bẹ nínú al-Qur'an èmi kọ́ mo wí bẹ́ẹ̀ òjíṣẹ́ ńlá nabi sallallahu alaihi wasallam tí ò ní fìfẹ́ nú sọ̀rọ̀ òun ló wí bẹ́ẹ̀ hadith kan bẹ tí mọ́mọ́ ahmadu tó gbà wá tó ní wọ́n lá nabi sallallahu alaihi wasallam ní walladhi nafsi biyadihi mo fọba tẹ́mi rẹ̀ ẹ̀mí mi ń bẹ lọ́wọ́ rẹ̀ búra inna li hadhihi al-aya ayatul kursi tẹ́ ń wò yẹn inna li hadhihi al-ayati lisanan aya yẹn ní ahọ́n alẹ́mọ́ fojú rí ó wà invisible wa shafatayn ó sì ní ètè méjì tuqaddisu al-malika inda saqil arsh tí wọ́n bá ti kí ayatul kursi yìí tán tẹ́mi bá ké tán àwọn èèmọ̀ tí ń ṣẹlẹ̀ mọ́ mo kí ayatul kursi yìí àwọn nọ́mà láàrin kò ní pé sẹ́kọ̀ndì la fi ń kà ó ní mọ́dà tó kà tán aya yẹn ní ibi tí mo ń lọ dúró sílẹ̀ gbé alẹ́ ara ṣe ọlọ́wọ́n ọba pẹ́kípẹ́kí mọ́lọ́wọ́n ọba aya yẹn ọmọ wa lọ fọlọ́wọ́n ọba mọ́ ń bẹ̀ ló kọ́ rẹ̀ on your behalf ìwọ́ tó ká ti gbàgbéra ọmọ ipò ká nǹkan kan mọ́ kódò ó lè mọ́ sí láyé mọ́ nǹkan kọ́ wàá ṣẹ́kù tí ọmọ lọ dákọ̀ rẹ̀ níwájú Ọlọ́run yóò máa wá multiply ládàá rẹ̀ nígbà tó ò sí láyé mọ́ iṣẹ́ rẹ̀ yóò máa wá dàbí gbà pé ń continue torí ládàá oríire ó sì tún máa wá bá ọlọ́mọṣà ṣe wá lórí rẹ̀ àwọn iṣẹ́ tí yẹn máa ń ṣe ní tó máa fòkò kan pẹ́yẹ méjì ó sì iṣẹ́ kékeré ó sì máa gba ládàá tó pọ̀ ọlọ́mọṣà sọ̀rọ̀ wa bẹ́ẹ̀. Annabi sallallahu alaihi wasallam bákan náà tún ní likulli shay'in sanam gbogbo nǹkan ní ma ní gọgọwú tiẹ̀ wa sanamul Qur'ani suratul baqara gọgọwú al-Qur'ani ní suratul baqara wa fiha ayatun aya kan bẹ́ẹ̀ yẹn ayatul kursi yìí ni ẹ̀ o òun ni sayyidatu ayil Qur'an òun la ṣáájú gbogbo ayal Qur'ani pàápàá láì ní fàǹfà nínú Ànábì wa ni la tuqra'u fi baytin ayatul kursi yìí wọn kì í kà nínú ilé kan nínú ọ̀dẹ̀dẹ̀ kan gbogbo bí ẹ bá ti kà wa fihi shaytanun tálìjànú kan àbí ṣètánì kan bẹ́ẹ̀ illa kharaja minhu yóò sáré jáde ẹ ti filter nínú ilé nìyẹn ẹ ti tan àwọn nǹkan tí ẹ bá fògùn eku sínú ilé tí wọ́n táwọn eku tán bá ti gbóhùn rẹ̀ tí wọ́n mọ̀ sá káàkiri bẹ́ẹ̀ náà ni ayatul kursi inú ilé tí wọ́n bá ti ń kà kò ní rọ gbogbo àlìjẹ̀nú lọ́rùn àti wá gbébẹ̀ ẹ alásàsí lọ́rùn àrán sí àlìjẹ̀nú ọ̀hún jẹ́ ni o àwọn kan ló gbé dìdí kan wá sí ọlá burú ni o òun náà ní ìrìn lágbára gbàbọ̀ ló ní kó wọ́n yanú ilé yín ni o ló fẹ́ fi bẹ̀jọ́ ṣèjókòó abẹ́ni tọkọ ọ̀run yọ sí àbí gbogbo inú ilé tẹ́ bá ti ń ka ayatul kursi ìwákúwò ò ní wá yín wá àránsí ò ní wá yín wá ọfàkọ́fọ̀ ò ní tọ̀ yín wá bẹ́ẹ̀ lẹ́ẹ̀ fi gbọ́dọ̀ fi ṣeré nínú ilé yín ẹ̀kọ́ àwọn ọmọ yín náà kan máa kà Ànábì ní ayatul kursi láyà tí à ń wí kí ni bẹ́ẹ̀ ni pé Allahu la ilaha illa huwa al-hayyul qayyum Ọlọ́run ọba tí ń jẹ́ Allah kò sọ́ba mí àfọ̀hún òun ni hayyul qayyum tá a ṣàlàyé fúnra wa ń jò ní pé inú orúkọ tó ga jù tó tóbi jù nínú àwọn orúkọ Ọlọ́run ni hayyul qayyum wa ọba alààyè ọba tí ó fẹ̀yìntì nǹkan mi ẹni tí ó bá fẹ̀yìntì nǹkan mi náà la lè fẹ̀yìntì ọba ẹni tí ò ní kú la lè fẹ̀yìntì kìí ṣe tí máa kú ewé ń kú egbò ń kú la ta'khudhuhu sinatun kìí tògbé wala nawmun dépòdépò pé yóò sùn ẹni tá a lè fẹ̀yìntì táyàn ní security
sẹ́ni tí bá máa sùn ládọ́kànlé tá nìkan máa sọ àdúgbò wa ọlẹ́dẹ̀ àdúgbò wa ti sùn lọ àbóbàjí oorun tí òun lẹ́fẹ́ dọ́kànlé ọba tí kìí sùn la lè dọ́kànlé lahu ma fi samawati wa ma fil ard òun ló ní gbogbo tí ń bẹ sánmà àtilẹ̀ lójú ó tó lẹ́ni tá a lè dọ́kànlé lójú ó tó lẹ́ni tó lè ṣọ́ wa kìí ṣe ń pẹ́ nìkan ló ní tí wọ́n máa pàṣẹ fóun náà ya'lamu ma bayna aydihim wa ma khalfahum ojú rẹ̀ tó gbogbo tí ń bẹ wájú tí ò tí ì ṣẹlẹ̀ àti gbogbo tó ti ṣẹlẹ̀ sẹ́yìn ẹni tó lè ṣọ́ wa nù ẹni tó rí wájú tó rẹ́yìn ẹ rí i pé àwọn náà bá sẹ́ẹ̀tì kámẹ́rà sínú compound afẹ́ rí gbogbo tí ń ṣẹlẹ̀ káàkiri. man dha alladhi yashfa'u 'indahu illa bi'iznihi ta ló lè fọwọ́ lálẹ́ wájú ọlọ́run pé mo ti fẹ́ kó o ṣe ní olórí ibú ńlágbájá mo fẹ́ kó dolóríire olóríire ńlágbájá mo fẹ́ kó dolórí ibi tí ń lówó mi ò fẹ́ kó ní imọ́ èmi jàjẹ́ mo á fẹ́ yí kádà rẹ̀ nìkan padà kò sẹ́ni tó tó bẹ́ẹ̀ illa bi'iznihi tọ́lọ́n bá fẹ́ yọ̀ǹda nìkan lókù. ya'lamu ma bayna aydihim wa ma khalfahum wa la yuhituna bi shay'in min 'ilmihi illa bima sha'a. ọlọ́run ní nínú ìmọ̀ ọlọ́run ọba kò sí ìtójú wa tó ń bí àfi tọ́lọ́run bá fẹ́ fi mọ̀ wá wasi'a kursiyyuhu samawati wal ard àga kùrùsí ìwọ ọlọ́run ọba ojú sánmà àtilẹ̀ lọ wasi'a kursiyyuhu samawati wal ard wala ya'uduhu hifzuhuma wa huwa al-'aliyyul 'azim kò wá ní ọlọ́run ọba lára kò sí ní kankan láti mọ mójútó sánmà àtilẹ̀ ó kéré nínú tọ́lọ́run ọba ní dépò ìwọ tó wá jẹ́ yọ̀kan nínú sánmà àtilẹ̀ ó kéré nínú sánmà ó kéré lérí ilẹ̀ tí àti mójútó ọ ní ọ̀wà ní ọlọ́run ọba lọ́ba tó lóun mójútó dúdú sánmà lápapọ̀ àtilẹ̀ ní àyà yẹn fi wúlò fún ṣọ́ ló fi wúlò fún dáàbòbò ọlọ́mọṣà máa ṣọ́ wa máa ṣọ́ ń tá a ní àti tó ní wa àwọn ọmọ wa àwọn aya wa àwọn ọkọ wa àti gbogbo dúkìá wa ọlọ́mọ dáàbò rẹ̀ bò wa subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin.